Bísọ́lá lé ló bá wà ní owó díẹ̀ Ìkúlé ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀ bí yàrá ló bá sì wà ní owó kankan lé òní ní sọjọ́ bí rẹ̀ gangan ó dáàbò wẹ̀ mọ́kọ́jì rẹ̀ ló pọ̀ lé o mo ní bó wà fìrì bòjò kọ́jì rẹ̀ nísàlẹ̀ bá Bísọ́lá bá ti jí rẹ̀ àbùṣebùṣe pírí lọ́lọ́gọ́jì o mo ní pírí lọ́lọ́gọ́jì o òní ní sọjọ́ bí rẹ̀ gangan mo bọ́ dúpẹ́ lọ́wọ́ Olúọba ìṣó nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ìṣó lẹ́gbàá lé o ẹ̀yin lọ́mọ Lísàbí ọmọ gbogbo àkàlà lákẹ́jọ́ bí nìyẹn ọmọ aṣẹ́ rẹ̀ àti ibù kíga ìsàlẹ̀ oró wọn á dùn yùn gbà àtẹ́mẹ́wàá bàbá yín mú gboyè nílé Òwu lákẹ́jọ́ bí nìyẹn ọmọ aṣẹ́ rẹ̀ tí mú kíga ìsàlẹ̀ oró wọn á dùn yùn gbà kékeré olóró wọn apẹ̀gùn àwọn àgbà bẹ́ẹ̀ wọn apàràbà àtẹ̀wé àtàgbà wọn àpapọ̀ tí owó lákẹ́jọ́ bí nìyẹn máa ṣe ìrètí mú kíkan ìsàlẹ̀ ohun adùnyùngbà ọba márùn níjẹ́ lòdì Ẹ̀gbá lákè gbogbo wọn pátá ni wọ́n dádé Olúbẹ̀rà ọba níṣe Ọ̀sìlẹ̀ ọba níṣe Ògúrúngá ọba níṣe Olówó Dúró ọba níṣe Aláké tí ṣolórí gbogbo wọn pátá ọba níṣe ilé ọmọ Lísàbí ọmọ gbogbo àkàlà ó ti ṣọdún eléyìí wá ṣe tẹ̀mí sí i ó ní báwọn nàjà wéréwéré mo ló ní báwọn nàjà wàràwàrà ọdọọdún ní sápórúwé o mo lọ́dọọdún ní wàrù bọ́dún bá ti dé dandan ní kí pèrègé ó má wọ̀ tuntun wọ̀ gbogbo wọn pátápátá lábọ̀ṣẹ̀ mi lọ́lọ́ Olódùmarè ọba òní báwọn kánjú kú o òní báwọn nàjà wéréwéré òní báwọn nàjà wàràwàrà pẹ̀tẹ̀kùtù ní ìrádìrí àbá ara ó tù ọ́ dà lẹ́ni lọ́lá Olódùmarè ọba.